àyànná mi kọ́ àbọ̀kọ́ yá wòran àbí ọ̀gbọ́n ni àyànná kó kéjì jèrò òmùkẹ́ yá wòran yé kọ́ bàtí pẹ́pẹ́ lòdò yẹn ní ṣe lọ́bẹ̀ ọkọ̀ yá mùkẹ́kẹ́ lókẹ́ àbí ọ̀gbọ́n ni yá o iyo ọ̀fẹ́ mu. Ọ̀fìsì mọ́ ọkẹ́ ìkẹ́ gan rèé. Ọlọ́run ti fẹ́ o. Kútùbà ẹ̀sìn dodo ẹ̀sìn kan yìí o. Ìyín rẹ̀ rí ìyín eri. Nǹkan máa bẹ ní ọ̀rẹ́ mi yìí o. Ọlọ́run wá sí lè léyìí. Káwọn òfin wá sọ̀ sí yìí. Láìlá. Ìgbé tó yẹ kéèyàn lọ nìjẹ́ lọ́bẹ̀. Ìdí ń tolé. Ọkùnrin yóò mọ̀ sí ẹ̀ lójú sí o. Ìjọba ni wọ́n wá ìdíwọ́ kò gbẹ̀rẹ̀ títí ní bó ti fi wọ́n lọ fi ṣe lánàá ní gbàgbé sọ máa dì. Ọ̀gẹ̀dẹ̀ rèé o ọ̀gẹ̀dẹ̀ rèé o. Kíni dáìlà ọ̀gẹ̀dẹ̀ kò pé àti rọ́bà nínú ètò ọ̀gẹ̀dẹ̀ kò ní ká fún ẹ. Ọkùnrin rọ́bà ayé dẹ́rẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ náà. Iṣẹ́ ti rí jẹ̀gẹ̀dẹ̀ báyìí lórí ọ̀dọ́. Aku mau juga di sini. Cuma tu tidak dia itu, tidak dia ini. Olódùmarè. Wàhálà máa mọ̀ lé yìí bẹ́ẹ̀ bá fẹ́ yọ yàrá bẹ́ẹ̀ yọ yàrá mẹ́fà tọ́jọ́ ti yàrá mi ń bẹ̀. 1, 2, 3, 4, 5, 6 mẹ́fà gidigidi. Ọkùnrin ti tẹ́lẹ̀ yìí o. Fáàmù. Láìlá oníkẹ́ ara mi ti dùn jẹ. Ọ̀sẹ̀. Àlà. Iṣẹ́ rèé o. Ẹ̀fẹ̀ mọ̀. Hello. Are you see me? When you hello. You want to do? Bọ́ọ̀lù tí tó fi tó bá ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà máa bá yìí o. Ọkùnrin dára yára rẹ o. Àdúpẹ́. Mo wí bẹ́ẹ̀ náà mo ní bẹ́ẹ̀ náà máa ṣe nǹkan báyìí. Inú ilé mi kótókótó kò tèé ṣe èyí àti ìjókòó nínú ilé tí ọ̀nà àdúbàríkà gbogbo bẹ́ẹ̀dì mi kèkèké ó ń bi bẹ́ẹ̀ òtún máa bẹ́ẹ̀ ìdúná ọ̀bẹ ìpàdé rẹ̀ bóyá sọ fún ọmọ ní ilé mi rèé o tó ìwọ ọmọ ọ̀bọ̀ sí i o mo ti fi tẹ̀sí ní ìbòsè wù mí káwọn náà máa tẹ̀sí wọn mọ̀ gáàkà bàbá yìí o oníṣẹ́ kan ni mo ti mọ̀ pé mo wá áyà rẹ̀ fújọ́ kan ni òjò ń bẹ ọlọ́run ọdún ìmọ̀ ní ibi ọdún bá ti bá ní ibẹ̀ láti ṣe ọ̀hún ẹni ọ̀ma yé jẹ èmi náà máa yé jẹ ni wọ́n yà pàmò àwọn ọmọ dáadáa dáadáa mo ní òkè lẹ́gbẹ̀ẹ́ mọ́ra náà hà síá wọ́n yà lọ wá gbádà álímì wọ́n yà gbé sọ́run wọ́n bá rí mi náà ní owó òkè yẹn gidi kan ní táàmù kan bàbá olówó ìrírí sí ìsọ̀yìn lọ́jọ́ ìsọmọtí ní ìgbélé gangan yẹ náà kí ìwọ lólódùmarè tẹ́kì tún lè tẹ̀mí gbogbo alára sì tẹ̀mí kí n máa gbádùn gbèsè ayé mi lọ́nà kí n tó mọ̀ pé á kà olúwa ó sì júwèé kí ní ibi mọ́tò máa tó fún mi lẹ́ẹ̀kan o máa gbádùn mọ́síkì lọ́dọ̀ tèmi jáde ayé là á jẹ ká tó sọ̀nù kí lọ́ kọ́ síbi jẹ. yẹ àlàyé bàbá ń bà. Òwe èyí olókù bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ọlọ́run ọba mi.
ẹlẹ́dùn máa lè ẹsẹ̀ òde àlàyé o bí ló jẹ́ ẹ̀mọ́ra bẹ́ẹ̀ fún ọgbà tó ń tẹ̀lé ọjà lé bí ló jẹ́ bẹ́ẹ̀ ni olúwa bàbá ẹ̀ mo mú yàrá ẹ̀ á tún gbàrà bàbá ẹ̀sìn wa o. Ẹ̀sìn orí lágbàdo lágbàdo ẹ̀. Ó jẹ́ máa kọ́ ní ìfẹ́. Ọ̀sẹ̀bẹ̀sì àlà máa mọ̀ àlàágà ọwọ́ alẹ́ kò déwu rẹ̀ ọ́ ọmọ ara lọ́la ni àṣà àfẹ́kà lọ́la. Ó jèrè ó sẹ́mà sí á. Mo pé tuntun dé. Àwa lọ ní èmi lànà o. Mo bì lórí àdá ọ̀sẹ̀ mi. Ìrè mi. Èsè gbà. A máa bí làárọ̀ lọ bì lálẹ́ àtẹ. Ṣé ìwú lára mi o? Yẹ́rẹ́ o. Gbà ọmọ aráyé ṣe nílé o àwọn ilé ẹ̀wẹ̀ ti tẹ́ ń jíyà torí rẹ̀ o ẹ̀wọ̀ ẹ̀wọ̀ tí wọ́n jíyà torí rẹ̀ o ìwọ kò fi jẹ ní ẹni tí àbá máa pè ní ọmọ náà ọba ní ayé jẹ́ ojoojú ti olúwa ọlọ́run rẹ̀ kí ló dé fẹ́ wọ́n kò fi jẹ́ bí ẹni tí àbá máa pè ní ọ̀rẹ́ ọlọ́run mọ́ ọ̀gá ọlọ́run nìkan wà á náà kí ló dé fẹ́ ẹ̀wọ̀n ni tí wọ́n ń jìyà torí rẹ̀ o àbí kí ló dé bẹ́ẹ̀ ní ìtàn o olúwa dárí jì ọ́ nítorí fún ọgbọ́n tó ṣe. àní wọ́n dárí jì ẹ̀sẹ̀ wọlé ọ̀sẹ̀ náà dárí jì. lóye. Tábàdáàdì. Tábàdáàdì kọ̀. Kílẹ̀ ọ̀bá kì. Wọ́n náà ní kí ní sí àdúgbò. Olúwa. Yóò ṣe tí ìwọ fi kọ̀ mi sílẹ̀. Àwọn mọ̀ọ́mọ̀ náà dáàbò ń lọ́jọ́ pa ẹyẹ tí náà lọ́wọ́ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ọmọ tí ń fi ọ́. Pẹ̀lú tí wọ́n ń jìyà lé lórí. Àti lórí ijó lọ wà. Ẹ̀gbẹ́ ọmọ tí ń tẹ̀lé látàárọ̀. Kí ni tẹ̀lé? Ńgbà inú mi bá dùn. Ọdún náà ń tẹ̀lé wọ́n ní ìsìn. Ọdún ẹ̀jìdá. Kí ló dé náà? Jókòó. Kí ló dé? Ọ̀pọ̀ tó tẹ̀lé sọmọ jẹ́ ayé bá láàárọ̀ yìí. Ọmọ jẹ́ ayé bá láàárọ̀ yìí. Ọmọ jẹ́ ayé bá láàárọ̀ yìí. Tó ọmọ pé ní jẹjọ́. Ìlà àgbàriwo wọ́n fẹ́ gun. Tó ló fẹ́ gun kẹ́tẹ́kẹ́tẹ́. Ó ló fẹ́ gun lọ Jerú. Bẹ́ẹ̀ ni. Tó o sì sọ pé ọ̀nà ká sí ètò wù lóòótọ́ kì í ṣe sí ẹ o. Ṣùgbọ́n ọ̀nà ká sí ètò wù. Ó ní ẹ bá mú kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀gá o. Tí ẹ bá ti bí léèrè ẹ̀wùgbé olúwa ní èfìsè. Kí ló wá dé? Wọ́n mú fún àbúrò. Wọ́n lọ mú fún màtí yóò sì lọ. Mo rí ọ̀tọ́ sáré gíràgà tó lọ yọ. Mo rè bẹ́ ìmọ̀ mo rọ yíbọ̀ yàdá. Lóko láàánì gbogbo mọ̀tí mẹ́ lóko rẹ̀. Èmi mo gé kí olúwa lọ́rùn mi kó má bàa fi ẹsẹ̀ rí ilẹ̀ ẹlẹ̀. Mo sì tẹ́ ẹ sílẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ bẹ̀rẹ̀ sí ní ègùn àfìgbò Léjerú. Ìmọ̀ Léjerú tó dé ìdùnnú tí gbogbo wa ṣe láti jẹjọ́. Wọ́n gbé mi ìbá o. Àwọn àrò ní píndé o. Àwọn ọlọ̀tẹ̀ bẹ̀rẹ̀ o. Sọ fún mi náà. Àwọn àbáyé jẹ́ tó gbé dé. Wọ́n ní ọ̀rọ̀ ewu wọ kẹ́kẹ́ mọ̀ bẹ́ẹ̀ bù kí ló tẹ̀lé gángan. Tó ní àhàd. Láàárọ̀ yìí ní o. Bí ẹ ti gbé dénú o. Jẹ́jẹ́ ni ọmọ jẹ́ ayé bá ló kó àwọn èèyàn rẹ̀. Àwọn olùtẹ̀lé rẹ̀. Àwọn ọmọlẹ́yìn rẹ̀.
ó sì kó wọn lọ òkè jẹ́sí mọ́lì òkè jẹ́sí lọ́nà Agége lókè gíga wọn. ó sì lọ ọbẹ̀ o pé kó lè gbàdúrà sí Olúwa Ọlọ́run wo ibi tó ti kọ́kọ́ fura ó ní ẹ̀dú ó ní ẹ̀yẹ èèyàn èèmọ̀ gbàdúrà ìjọ ti yẹ délé ebú wọ́wọ́ gbàdúrà pé ní gbogbo wọn tún lọ bẹ́ẹ̀ ìwọ bá wọn lọ. bí ó ti yẹ ìwọ náà lọ. mo lọ oògùn. èmi náà tó bí ó ti yẹ fura lu ọ àwa lè yí ètò fẹ́ràn jù tí ń gbé lọ́nà ọgbà. Dùndà. Dùndà mọ gíga sí. Bàbá tó jọ gan-an. Gbogbo èdè ọ̀rọ̀ já wọn mọ èmi ò fọmọ ìyá kan náà ni àwọn méjèèjì ni. ọmọ bàbá lọ́nà alágbàdo. Mo ti mọ̀ wọ́n kẹ́. ó lọ́nà fọyánpọyán rí o. Kí ló dé? ó lè bá wọn lọ tẹ ó lè bá wọn ṣe léṣèlè. àwọn pààyàn ọba wọn ṣe léṣèlè o. lọ́ba ta Olúwa Ọlọ́run mi ọba ta fún wọn. ọ̀tá wọn ta ìdí rẹ̀ fún wọn ní o. ọjọ́ bíi búrẹ́dì àti wọ́n ń jì òní. máa gbọ́rọ̀ mi. ṣé búrẹ́dì fi wọ́n dàbí ọjọ́ bíi ẹja gbígbẹ. ọba wọn ṣe léṣèlè oníbòun bá ti débẹ̀ tó ń bá ti fẹnu kò lẹ́nu báyìí ó ní kí wọ́n mú kí wọ́n lè pa. gìrìgì tí ń bọ̀ ọgbà lọ́ba wọn ní ọgbà lọ́ba wọn tí wọ́n ń gbàdúrà ọba ti lọ gìrìgì ọba fẹnu bọ̀ lẹ́nu bí wọ́n ṣe múnu o bí wọ́n jẹ́ ayé fánú o wọ́n bá dokùn sí lọ́rùn o. Olúwa o ẹ̀dá o. wọ́n jẹ́ yíyà wọ́n nà lẹ́gba wọ́n wọ̀ ńlẹ̀ dánwò. Olúwa o. wọ́n kó bàtìbò. Kí ló ṣe fún ọ wọ́n wọ́n fẹ́ pa. sọ wá àwọn bàbá gba tí ọmọ sọ pé àwọn fẹ́ràn rẹ̀ wọ́n jẹ́ kójú ládùúgbò wọn bẹ̀ wọ́n wà sókó èké tẹ̀lé lẹ́yìn. wọ́n mọ̀ pé rí àwọn o gbogbo bí yàtọ̀ ń jẹun wọ́n mọ̀ pé rí àwọn o wọ́n sókó èké tẹ̀lé lẹ́yìn omi tí ò sómi lójú wọn ẹkún ìranù tí ò sómi lójú. ọmọ ajá mọ̀ bí wọ́n ti rí dùn wọn. wọ́n gbọ́ bí ó ti ni wọ́n ti dokùn sí lọ́rùn tí wọ́n fà á lọ tí wọ́n ń jẹ́ yà ọwọ́ ayíjú padà. ó ní ẹgbẹ́ lóye sọ̀rọ̀ ẹgbẹ́ lóye sọ̀rọ̀ ọmọ ajá yìí báyìí máa ṣe pé ẹgbẹ́ lóye sọ̀rọ̀ ẹ lọ sunkún fún ẹsẹ̀ yìí ẹ lọ sunkún torí mi wọ́n náà ojú tì wọ́n ẹsẹ̀ wọn wọlé gẹ́rẹ́gẹ́ ẹsẹ̀ wọn wọlé gẹ́rẹ́gẹ́ ni torí gbà wọn mú débi wọn lọ ilẹ̀ lánàá ọlọ́run ti dé ní ọmọ báyìí tó báyìí wọ́n kọ́kọ́ mú báyìí gbà wọ́n ti lulẹ̀ tẹ́ jẹ́ yà wọ́n wá mú kápẹ́ ìwọ ní igi o wọ́n mú ilé wọ́n jẹ báyìí o kánú wọn lápá agi kan wọ́n wá gbé àpapọ̀ gbélé báyìí sí mẹ́yà ó sì tó yàtọ̀ ju olú ilé tó bá rí bí wọ́n wá bẹ̀rẹ̀ sí ìlú àmọ̀ yá kàtà ó lò sí ara yín náà lu di èkè wọlé tó tọ́ wọlé kí ni wọlé lẹ́yìn àlẹ́ à tẹ́wọ́ sí àyẹ̀wò fún mi ní ẹ̀jẹ̀ wa bẹ̀rẹ̀ sí ní tòṣù nínú asálẹ̀ ìmọ̀ bàbá yìí o tó bá tún ṣe báyìí o wọ́n tún gbé sí báyìí ó tún di ìpì ìwọlé tó lò sí tí ọ wọlé díẹ̀ sí ọdún tó dà wọlé ó ti wọlé àdìgílódé èmi wọn kàn ní àdìgílódé ó tún kù kan wọ́n máa tó báyìí o wọ́n máa torí rẹ̀ lé báyìí o lójú ìpì wọ́n tó ń sa ní hámà lórí báyìí sí ọ̀pọ̀ lórí mi iná oníwọ́n tó ń sa hámà ọ̀pọ̀ lórí mi iná ọ̀sẹ̀ bóyá bóyá tàyàmílẹ̀ kan náà lò ọ̀pọ̀ lórí mi òkè wọlé ààrẹ ìyá ló ní pé náà nù ẹ̀rọ àdìgẹ́ ìwọlé kí ló dé àdó ti wọlé tó wà àbí kí ló dé wọlé tó ó wá kàn àti orí àtàtà lẹ́kẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní yọ ọlọ́wà dáhùn òun rẹ́jẹ̀ ní olúwa gbogbo tó sọ ọ̀rọ̀ ìbànújẹ́ tí sọ lórí àgbélé ní olúwa ọlọ́run mi ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé nígbà wọn bá ń tò sẹ́nu àwọn olùsìnkàn bá lè mú ẹmu tó ti kan láti jẹjẹ wọn bá tó kù sí lẹ́nu wọlé à eyín yẹ jìyà rẹ̀ lọ nígbà tó wá yá ló bá dáhùn ó ní elóye ó tún gbàdúrà fáwọn tó àwọn tó tún kàn má gbé léèbù ó tún ní elóye sọ̀rọ̀ bàbá jẹ́ ibà láàánú àtàbàdà àdì èwo lélẹ́yìn o nítorí wínú lórí àgbélébù àtàbàdà àdì kọ́ fíyà ni máa wà rẹ̀ jáde ó ní olúwa dáríjì wọn nítorí wọn mọ tí wọn mo ní wọn mọ tí wọn ṣe o wọn mọ tí wọn ṣe. èyàn máa ń ṣe ní ìṣẹ́ni ìjà wọn sì ní ọgbà yẹn lò lọ́wọ́lọ́wọ́ ẹnu mo bọ́ síwájú mọ́ta kò wọlé mo ní rárá mọ́sọ̀ bẹ́ẹ̀ ó mú wọn mọ tí wọn ṣe wọ́n fi mú ọwọ́ rí mi náà kan rí Jacob mo rí
Oníjẹ́kọ̀ oníṣà. Ó pè ọ́. Oníjẹ́kọ̀ onínà. Mo wá kólẹ̀ lọ́lẹ̀. Ó wá gbé ojú sókè owó mi. Ó sọ fún kíkorò. Ó ní ìbásàn kí n má fi irú ọmọ dáadáa báyìí sílẹ̀. Ìwọ débi ọmọ dáadáa àbí wọ́n ń dì ọ́ ni. Ó sọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ náà ni. Ọwọ́ tún dá ó ní Jacob wu ọ̀rẹ́ rẹ̀. Ìyá yìí fa wu ọ̀rẹ́ rẹ̀. Ní ká wúra wa mo wá wọ ojú mi pa. Ojú mi tó mi wá. Mo sì sọ kó kíkorò. Bí mo ti lo àwọn aróní pé wò mí. Mo ní tí ẹ bá bọ́ ọ́gá mi wọlé yìí ní ọdíjà o. Mo ní torí tí bá pẹ́ pápá lọ́dọ̀ wáyé yóò jáde ẹni wá kú ni. Ọ̀rọ̀ òde ni kò ń já. Ọwọ́ ajá lọ ní èsè. Ọ̀rẹ́ mi. Ṣé mo á lọ́mọ jáde máa wà nísìn? Wọ́n ti sí. Wọ́n ti sí kí n tó máa bọ̀. Nítorí ìbẹ̀rù Sàtàdùkù oríkeje wọn ọ̀jẹ́kùn o. Ìdí wọn ṣe wọn ọ̀jẹ́kùn o. Ìbẹ̀rù Sàtàdùkù oríkeje ó ní ìwọ mẹ́ẹ̀nìyàn. Ìwọ mẹ́ẹ̀nìyàn. Wọ́n á sí ìbàjẹ́ rẹ̀ kí o máa ṣẹ́ nìṣó. Wọ́n á sí ìwà ẹbí ẹjọ́ máa ṣẹ́ nìṣó. Ìwọ tí ìjọba ọlọ́mọ lọ́kọ̀. Wọ́n ṣe ìfọ́síwọ́sí wà ní Sàtàdùkù oríkeje nù. Kí ìwọ tí ìjọba ọlọ́mọ lọ́kọ̀. Tí ìjọba ọlọ́mọ lọ́kù. Wọ́n á sí ìwà ẹbí ẹjọ́ máa wúlò. Èmi ọjọ́ wò yìí ọlọ́run owó ni mí. Tí bẹ̀ẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kejì dé ìran kẹta bí ọgọ́rùn-ún ìran igba ogójì ó lé méjìlá. Wọ́n tó bá yọ ọkàn mi. Kọ́sà ara onáde ọkọ̀ ọlọ́pàá bá yọ pẹ̀lú wọn. Dára ẹ̀sẹ̀ tí bàbá yẹn dára rẹ̀ láti ìbẹ̀rẹ̀ wò. Láti ìran kẹta. Ọwọ́ asọ̀rọ̀ kan gbà sí. Wọ́n ló ti kú. Ó ní gbogbo òyà tí àwọn ìbàjẹ́ láyé. Ó ní ló ń jíjẹ. Ó ní ká máa dunnú. Pé a ní ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní fún wa. Òótọ́ ni náà tó ń fẹ́ ṣe ìyá tó wọ́n jẹ ó ti kú fẹ́ wọ́n jẹ olóhùn ti jẹ. Ó ti máa ń fẹnu sọ́nà. Mo wá sí ayé láti gba ẹ̀yìn ẹlẹ́sẹ̀ là. Abájọ ó fi wá wé. Ó ní àwọn tí ara wọn lè kò wá ẹ̀sẹ̀ bí kò sí àwọn tí ara wọn lè jà. Ó fi àwọ̀ ewé àgùntàn. Ó ní àdàbí ọ̀dọ́ àgùntàn tá a kó kalẹ̀. Tí ọ̀kan bá sínú nínú rẹ̀, a ó kó ìyókù kalẹ̀, a ó sì wá ẹyọ tó tó ọmọ lẹ́mìí ìgbàgbọ́ fẹ́ bínú jọ́dọ̀. Mo ní ọmọ bínú àgùntàn ní gbogbo wa. Ìwọ kí ló fi yàtọ̀ ságùntàn ní ìrùlókù kó fi dàgùntàn. Ọ̀rẹ́ mi, jẹ́ adákẹ́ ìtẹ́jú kan fún ọ̀rẹ́ wa tó lólóògbé. Kí o lọ àti ó dà ìwé fún wa. Kí ó lè wé ẹ̀ṣẹ̀ wa nù. Ọ̀rẹ́ mi. Àwọn ọmọ tí mo bá bù láti ìwádé ìdàmú ìdílé wọn sí èdè ìlọ̀wádé. Mo fi fún ọ àwọn ọmọ sùkúù fòkòtìkòtì ní ìsìn. Mo wá ní àwọn méjìlá náà, wọ́n á bí ìsìn wọn. Wọ́n á ní pé tí wọ́n bá kó wọn lọ sí ọ̀dọ̀ mi bẹ̀ yẹn. Ìtìjú náà jẹ́ fún mi. Sọ pé. Àwọn ọmọ tó sọ fún mi lọ́jọ́ ìsinmi mọ̀ ọ̀pẹ. Àwọn náà ní wọ́n á ní ọdún ẹ́jísà yìí ń kọ́ o. Kájọ gbá o. Wọ́n láwọn ó bọ̀. Mo ti dúwèé yìí fún wọn. Wọ́n mọ ọmọdé ìtòun. Tàlẹ́ àmúlẹ̀ lọ bẹ̀rù. Ìwọ náà mú fi ìwò kan. Wàráǹdì mi. Ọ̀rẹ́ rẹ lójú bàbá lọ yìí o. Tí bá ní máa yọ yàrá ní. Mo fi bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan. Èmi. Ọ̀nbẹ ní ìní. Èjì, ẹ̀ta, ẹ̀rin, àrùn. Èyí ó fi yí ṣe sékéni. Wo wọ́n ní sọ̀rọ̀ apẹ́ ní apẹ́tẹ́. Mọ̀ ń gbádùn àwòrán tẹ̀sẹ̀. Kọ́mọ́dù lè kì í ká bọ́ bẹ̀. Irọ́ o. Ìdílé. Àwọn oní. Àwọn oní kó bẹ̀. Sẹ́ńgà. Sẹ́ńgà. Owó tó ló ti dé. Ó lè tòwó tòwó. Ẹsẹ̀. Ọjọ́ bàbá. Àlàyé bàbá. Kúrú ẹ. Kúrú ẹ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti ìjọba yìí. Àwọn kò ní fẹ́ jẹ́mọ́ ní ìdílórí. Aago 12. Ó kọjá ìṣẹ́jú tí wọ́n ti wọ́n dé. Hello, Dad. Enter me, Lord. Daddy here. Come in, Dad. Hello. How are you? Welcome. How do you feel? Yes. How are you? I don't feel.
Jacob. Jacob. Ẹni àwọn ìlú ìta ẹ̀jẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ kiri àwọn ẹ̀jẹ̀ gọ́ọ̀mẹ̀ pásítọ̀ yìí ọ̀rẹ́ ti ṣe mí. Wọ́n ní wọ́n ti èmi jẹ̀rù fún máa bá wọn. Èmi jẹ̀rù ká ìjọba mú pọ̀ ní o. Àwọn kọ́ọ̀bẹ̀ ìjọba gọ́ọ̀mù fún ọ. Hello. Ìwúrọ̀ lẹ́nu rẹ̀ pọ̀. Hello, Dad. Hello. How are you? Ẹlẹ́sà ẹ̀lójú ti ẹ̀bà ẹ̀káwọ̀dà ẹlẹ́sà Michlosh. Jacob. Jacob. Àti tọ́rin ní ìsìnwà láì yọ́fẹ́ tó 20 yards. Yọ́fẹ́ tó 20 yards. Bọ́lá ẹ̀kẹ́jẹ̀ náà bí ti wọ́n lẹ́wọ̀n ní kò rí yín ni. Wọ́n lẹ́yìn ẹgbẹ́ ti wọ́n sáà níwọ̀n. Òwe ẹni ìjọjọ́ rẹ̀ ní. Ẹ̀sọ́ máa di wọn náà. Mo ti wá dìgbà tí mi jẹ́ náà ní gbogbo. Ẹ̀jẹ̀ fún ọdún. Àdúpẹ́. Tí a ní bẹ́ẹ̀ awù, àmọ́ o ti báyìí o dẹ̀ ní máa bẹ nígbà náà. Nítorí padà wá bẹ́ẹ̀ sábì rẹ̀ báyìí. Ajáde. Sílẹ̀ lánàá bẹ́ẹ̀ ní kò lọ yẹn. Ajá school. Àwọn pupa ẹ̀ Kí ló ń? mo ní àwọn pupa. Ọ̀rẹ́ mi gúúsù òkú jẹ́ bọ́ọ̀. Kí ló ń lọ? Àwọn máa yí máa Àwọn lọ. dúdú. Kí á lè lè ní mo fẹ́ tó gbélé. Èyí ló wà mú bẹ́ẹ̀. Èyí mo fẹ́ mú bẹ́ẹ̀. Béèyàn bá jẹ Kí ló owó fẹ́? báyìí náà fẹ́. Méjèèjì tèmi. Ọ̀ya ni ọ̀gbọ́rọ̀ ni yóò fi kọ́ba tẹ́lẹ̀jì ojú rẹ̀ ó mú méjèèjì. Èyí ló bẹ̀ bá nílò ni. Wá wá o. Ọmọ ọdún tó ń sọ. Kí ni bá ń mú? Nígbà mo ti jẹ́ mo bẹ́ẹ̀ wá. Mo bá ti bẹ̀rẹ̀ kalẹ̀ Mo sọ pé wọ́n ẹni bá mú mi ká jẹ́ mo lè fún mi. Ọ̀rẹ́ mi bá mú mi fún jẹ. Ọ̀dà jà bẹ̀rẹ̀ mi. Má ti bẹ̀rù báyìí. Ìbá ìdúró. Àmọ́ ìjọba yìí sọ̀rọ̀ ọ̀ma lọ kó fi lé. Mo máa bínú sọ ní. Kí mo dúró yẹn. Ẹ jọ. Ó ti dẹnu sọ́kàrà máa gbọ́ ọ̀kàrà mi. Àti ẹ má bínú sí mi lára àtọ́. In fact, gbogbo ibi mo rò pé yóò lérò àti ṣe mo gbé mo ní bí ẹ̀ báyìí dèdè mo ní màá kàn lẹ̀ gbé. Mo ní màá gbé wá sí ilé Bàbá ọ̀dọ́ máa náà. gòkè fún àjòkun rẹ̀ lẹ̀. Wọ́n ọmọ púpọ̀ bá gòkè fún kó ìjòkun rẹ̀ lẹ̀. Àyọ̀ yóò yòókù rẹ̀ lẹ́nu bá yá ni ọ̀fẹ́ yòókù rẹ̀ ní ilé ní ìsinmi. Ìyá ní ewu ọ̀jẹ̀. Ṣéégún ẹ má ti jẹ́ kó jìyà ní ìsìn. Atọ́kùn èkú gan-an yé àjẹ bàbá aláìyá. Kí lè máa ṣe? Fẹ́ ká bí Gbogbo orí iṣẹ́ gbogbo òdúdú ọ̀nà òògùn bàbá débi bàbá fi kánná wà ní fún mi. wọ́n fi kọ́nà wà ní fún ìṣòro dúdú. Ọ̀rẹ́ àǹtí kí lè máa ṣe? Anything. Wá lóṣù yóò ní àti ọwọ́ àwọn fẹ́ mú kára sí ní pẹ̀tẹ́ ìdílé ní ìdọ̀rọ̀ kọ̀tà bá màmá ìwò pẹ̀tẹ́ ìdílé kọ̀tọ̀rọ̀. Bá lọ sí ọ̀dọ̀ pàtàkì tí mo ní ọba ń gba ẹnìtì wá o. Àbẹ́ ẹnìtì kẹlẹ́ fẹ́ mu. Ẹ̀kọ́ ni mo ní bá mú ẹnìtì wá. Bóyá yọ ọmọ ìmọ̀ ọmọ sí jẹ́. Wọ́n ti ṣe mo ní kí ẹ fẹ́ mu nù. Ayé yìí sì ní àgbègbè irú èyíkéyìí tẹ́ bá ní. Bá lọ síbẹ̀ o. Kókó múlùú Wá fún ẹnìbọ̀dì. múlùú àwọn àbẹ̀. Àwọn máa yí ilé rẹ̀. Gẹ́gẹ́ ìgbé sọ̀kọ̀ ẹsẹ̀ òṣìṣẹ́ Nàìjíríà. Jẹ́rìí ìfà nígbà tí máa fi bíìgì níbà yìí, bàbá mi lè fẹ́ máa bá ní wọn nínú. Hello, thank you, my dear. Yeah, you can put them. Òṣìṣẹ́ sọ̀kọ̀ lápá.
mo lọ sí oṣù mọ̀ fún ẹ̀kọ́ ní gbẹ̀gìrì náà náà wọlé wá gbẹ̀gìrì náà náà wọlé wá ẹ̀wọ̀n oníṣẹ́ òní ni gbẹ̀gìrì náà náà wọlé wá quick. èmi náà mọ̀ ọ́n tẹ̀lé ìta. wá ẹnìkan lè wúlé ẹnìkan lè àgùntàn lè wúlé ẹnìkan lè wúlé àgùntàn bá a pẹ́ ilé mọ́ tí wọ́n ránṣẹ́ kọjá lẹ́yìn ogun tí o fún ọ. Kìí fi ọ. Bẹ́ẹ̀ni náà náà wẹ̀ wá. Lẹ́mà ẹ̀sẹ̀ kẹ́ẹ̀dì kọ́ ọdún wa yìí. Mẹ̀sílẹ̀ yẹn. Àní ọgbẹ́lẹ̀ Lady Punch. Lady Punch ní lọ sọ Lady Punch ní lọ sọ bẹ́ẹ̀ lẹ́jọ́ mi ọjà gbogbo kan mọ́ yẹn náà tó. Kí ló Lady Punch ọ̀dà máa ń Punch ní nílẹ̀ bàbá tèmi ní bẹ́ẹ̀ bá jọ lókè ọ̀yà náà lókè omi náà. Okay, in my house. Ẹ máa ṣe Lady Punch. In my house, Lady Punch. Ọ̀dà máa ń Punch nígbà nǹkan jẹ́ mẹ́rin ọ̀nà tí kòkò fi ní kan lúwa rẹ̀ rè nǹkan jẹ́ mẹ́rin láàrin mẹ́ta láàrin àwa mẹ́rin àwọn pé Lady Punch òyìnbó gbà Lady fa Punch sí Lady tó ṣẹ́kọ̀ọ̀nù ìwọ́n fẹ́ tọ́ọ̀nù èmi ò lè rí kankan mú irọ́ o. Ọ̀dà wa ọmọ ọ̀dùn yìí o. Wá ná àdébẹ̀ yìí tẹ̀ máa bàjẹ́ jẹ́ nìyẹn. Look at in fact nabati Lady Punch. Ọba tí ìjọba jẹ́ pé àṣà tó bá dá ní ọ̀dọ̀ wọn ká lè máa mú wá ká lè máa ra ètò. Ọ̀dà ò bàbá tèmi. Nígbà yẹ Egúnjọbí bàbá tó bí bàbá mi. Bàbá mi àwọn ọmọ àtẹ̀pọ̀ wá tó tọ́lọ́yọ̀ tó òrèlé mọ́. Látẹ̀pọ̀ ní bàbá mi kiri bẹ̀ ní Ọ̀yọ́ lọ́nà tògùn bẹ̀. Sórí nígbà ayé tí wọn ọkùnrin ọkọ̀ọ̀kan jayé rẹpẹtẹ náà omi ò tó tiẹ̀ láyé rárá. Àwọn òṣèlú lọ́dọ̀ àwọn òyìnbó ni Lady Punch. Máa ń Punch ní máa ń Punch mọ̀ pé bá jà. Èmi máa yí ìṣe ìdán. Ṣé bá mọ̀ pé ní èṣèyàn lálejò ṣe bẹ́ẹ̀ jẹ́ ìṣẹ́ ìdán. Ọ̀nà tí obìnrin kan yànnú ẹgbà kan yín bẹ́ẹ̀ bá jẹ́ Lady Punch ní ẹgbà kan yín. Gómìnà bá ti kọ̀ báyìí láàrín. Lẹ́yìn náà lẹ́yìn báyìí wà fún Instagram. Wá ní yóò fa gbogbo. Jésù sì mú àkàrà ó sì bù ú ó súre fún wọn. Bílẹ́ẹ̀sì bù ó lọ ọ̀ka ìṣe. Ẹ̀sà mi. Àmín. Nílà ní ọjọ́ kan bí. Àwọn òkúta onílà. Ohun tí lọ́wọ́ ni. Kí n wá ní gbogbo ilé ìbàyẹ́? Ìgbàtẹ́tẹ́ fún yàn ní ìkọ́tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń pín sí wẹ́wẹ́ ìgbàtẹ́mọ̀ pẹ́ lápá ẹ̀ kí lẹ pé wá. Kó lè ká bí gbogbo wa ní. Ẹ̀sẹ̀ mi ló tún bọ́ sínú ẹ̀. Àwọn ọ̀rá dé ìtẹ́lẹ̀ mọ́ra fẹ́nu ara wọn ni. Kò ní dáa fún ọ. Ọmọ. Ọ̀rẹ́ mo ti bá ń máa lè jẹ̀ṣà. Mo ní máa gbé ìgbà fún ọ. Gẹ́gẹ́ bí olùgbàlà ti kú. Ó ní èyí ìsálẹ̀ àná lọ́tọ̀ ló. Lábàpá wà rọdẹ pé wọ́n kọjá mú iná lónìí. Ó ní èyí ní ẹran ara mi. Ẹgbà kí ẹ máa jẹ bẹ́ẹ̀ tí wọ́n fi ẹran ara Jésù lẹ̀ ń jẹun àti ẹ̀jẹ̀. Ìwọ́n bọ̀ ní mọ́tì ẹran ara rẹ̀. Ọ̀dà àwò yìí ìjẹra ara Jésù ní tí wọ́n fi kíkì lọ́nà àkúrú ìwò. Ẹsẹ̀ gẹ̀rẹ́ nínú ọmọ dùn ó tó tẹ̀lé nígbà tí ń nù. Ọkọ̀ ẹ̀jẹ̀ fún wa. Ẹ̀fọn á music. Hot music. Husband. Ǹjẹ́ báwọn ẹ̀gbẹ́ bá bí títò kò ṣiṣẹ́ orí kí ni àgbẹ̀gẹ́gẹ́ kan bẹ̀ kókó tó gbé kaná. Ṣé kókó náà dàbí kókó? Àyíṣẹ́ fún wa music fan. Ní hot. Àwọn méjì kan ẹ̀gbọ́n àní ìfọ́nlọ̀ ní bísíkò. Bísíkò? Ẹ̀bá ti bẹ́ẹ̀ bá jẹ́ bísíkò ìwọ́n. Wọ́n yìí lọ. Èmi àwọn ògbé jáde máa lẹ wí. Àwọn ọ̀rá yóò. Mbọ̀. Èmi àwọn ẹ̀hẹ́mẹ̀. Láìpẹ́. I need someone. Mo mọ̀ bó ní o. Mo mọ̀ bó ní ẹjẹ́ iṣẹ́. Kìrìsì náà. Láti kọ́ lẹ́ni ni. Èmi náà ni àwọn Kìrìsì. àgbọ̀ mi ní máa dábàá fún ọ ni wọ́n máa fẹ́ wà wò mí lọ ni. Kìrìsì náà. Ẹ̀lẹ́. Ẹ̀ẹ́dẹ́ rí ẹ̀jẹ̀rù bí ẹ̀gbọ́rọ̀ lẹ́nu mi. Sẹ̀mọ̀ bẹ́ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu mi látẹ̀ka. Ẹtí ò lè jẹ́ sọ̀rọ̀ ní pé ọ̀rọ̀
wá the first of course èmi tẹ̀ ń wò mo jẹ́ bí ẹnìkan tọ́jọ́ wípé tí ìkan bá ń dùn. ọ̀yà mo ní bẹ́ẹ̀ tí o. àwa yìí fẹ́ lọ. àjẹ afẹ́fẹ́ yìí kúrò jọ ìrọ̀ tí wọ́n pa ẹ̀. ọ̀yà mo ní bẹ́ẹ̀ tí. ilé ẹgbẹ́ tìyàwó onídìí eléyìí náà. ọ̀sán. àárẹ̀ àníjì yẹn. ẹ̀sìn. ìlọ́wà. Bàbá. Wá mo yọ wá. Wá. Mo ní kò bàbá yìí. Wá. Wá ní ìtẹ́. Bá a jẹ káàdì jẹ́ ẹ̀jẹ̀. Gbogbo nǹkan dá bọ́ ní ewúrà. Ẹ̀sọ̀ láyé gbà sọ̀gbọ́n ẹ̀sọ̀ ọ̀rẹ́ gbà ní o bọ́ọ̀lù abẹ́tẹ́ o. Ọ̀rẹ́ dẹ̀ sọ gbogbo tí náà wọ́n mú wíwá sí rẹ̀. Kágbó máa jẹ́. Bá ti ń dáná ẹja dúpẹ́ múlà. Ẹ̀jẹ̀ bá gbọ́ ẹja dúpẹ́ múlà. ọ̀sọ̀rọ̀ ẹ̀rọ tó gbẹ̀ jẹ́ o. Ètò òfin mi náà jọ Pọ́ọ̀lù. Lèdè ṣe máa kọ́ ọkọ̀ ọwọ́ mi ń dáadáa bí. Ìyá ní ìdí ọ̀. Bọ́lá ní ìdààmú ìwà láì tó rí o, ó pọ̀ ní o. Àníṣe wà lẹ́wọ̀n lẹ́lẹ́ o. Ṣé ọjà lẹ́lẹ́ ẹ̀fọ́ o? Bí wọ́n lọ́kọ̀ ní pẹ́ ní. Ẹ̀sọ̀ láyé gbà rí. Wọ́n lọ kí ló ń ṣe é? Kí ló ń ṣe é? Ẹ̀sẹ̀ ẹ̀fẹ̀ là lára mi. Mo lò fara rẹ̀. Àìsí òwò tó mi ò fẹ́. Ọ̀rẹ́ wa. Lóní màá, àní ìtọ́wọ́ lóní màá, àní ìtọ́wọ́. Mọ̀mọ́ tí ó fi bàtí pé lè lọ. Sílẹ̀ kan, gbogbo bá dí ìbínú. Àbújáwọ́ tó ti sẹ́yìn. Bébí ní bèbè. Àlọ́ ìjáwọ́ sẹ́yìn à. Ṣé àjọ ìjà ìyọ̀ ọ̀rá ìgbà nígbà? Kò sí ẹ̀yọ̀ ọ̀rá ìyọ̀ ọ̀jà ẹ̀. Kúrúdínà. Kúrúdínà. Ẹgbẹ́ àdàbò yìí. Adáyé bí àdàbò yìí. Wà ní bẹ́jẹ̀ ọjà alájẹmúra alájẹ rẹ̀. Alájẹmúra ọjà alájẹmúra alájẹ rẹ̀. Lọ́nà wọ́n wá tó ti èèyàn. Ọwá tó ti ẹ̀múra rẹ̀. Wọ́n nìkan wá ń lo. Wọ́n ti fẹ́ kúkún bèbí. Wọ́n nìkan gbé ẹ̀bìtì méjì. O gbé ẹ̀bìtì méjì tọ́tọ̀ ẹ̀jẹ̀ ìṣó. Ẹ̀bìtì méjì yẹ̀ wọ ìkò ní pa. Kò dénú. Bó bá ti rí ìbọn Bàbá yẹ ti ṣe é Ibi pèsè àbẹ̀lẹ̀ jó. Ibi òfàájì jó bí ní ìfúra ní tí ó jó fàájì kọ. Ọmọ alájí omi ọmọ òkè báyìí tó wọ́. Ọ̀tá ní tí ń dẹ́kọ́ ní wúrà. Ọ̀tá ní gbogbo tí ń dẹ́kọ́ wúrà. Kí a ń tún ní wúrà. Gbogbo tí bá ti ń dẹ́ ní ẹ̀sẹ̀ ẹja mọ̀ sí pé wúrà.
bá tiẹ̀ fi wéwúrà. bí ìsinmi ẹ̀jẹ̀ iṣẹ́ ni ẹ̀jẹ̀ mu wálé nù. Bàbá jẹ́ ẹ̀ ń jọ ìbí bàyẹ̀ yín lẹ́ ní ẹ̀jẹ̀ bàjẹ́. Wọ́n sọ pé yọ̀tọ̀ bá kú bí nígbà yẹn máa ń bí. ìbí ni wọ́n kẹ́. Tẹ́mi, èmi ni wá gbé síta rẹ̀ lọ́dún Ọkú kẹ́yẹ ní ọdún ìtakùn lè mú. Ọdún. Bàbá ìgbàna wa nínú ẹ̀lẹ́ tó lè. Ṣé kó gbọ́dọ̀ kiri kẹ́yìn òbí gbọ́dọ̀? Omi gbọ́dọ̀ ẹwà àwọn ọlọ́pàá ń sọ. Ẹwà àwọn ọlọ́pàá ọtí gbígbóná ẹwà ọtí gbígbóná ni mo mí. Ọtí gbígbóná. ìkọ́bù ló kọ̀ mí o sọ̀bọ́. Ọ̀dọ́rin ẹ̀kún lẹ́sẹ̀ yá sí. Compare together they must enjoy. Mo ní bàtà bá ń bẹ láyé ẹ̀ká lè gbádùn ara wa. Wà á nídìí kásẹ̀ǹdì àyè. Èyí tá a délé ló ẹlẹ́kìrì yá lọ sí clinic. Clinic. Ta ló lóyún inú yín tó lọ sí clinic? Àní clinic. Ẹ̀ṣẹ́ táwọn ọlájú àwọn. Ta ló lóyún lọ sí clinic? Ẹ̀ṣẹ́ lọ kílíníkì ọmọ. Kí ẹ̀ lọ sí clinic ó lóyún lọ? Ẹ̀rọ kájọ lọ gbádùn ní clinic káàkiri. Clinic. Ẹ̀kọ́ lóyún tó máa ń gbà lọ clinic. Àní wọ́n ti ń ṣe ìgbádùn àjíǹde. Picnic. Àwọn ọ̀dọ́ tukẹ́ mọ́ ọ̀dọ́ wákàlẹ̀ wọ́n tó bẹ́ẹ̀ gọ̀ ọ̀rọ̀ tó tẹ̀ bí ìdí náà láàbò ìbí ọmọ kékeré ìdí náà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Anyway, clinic. Picnic. Okay. Picnic. Thank you. Anisa wa tu hima. Anisa wa tu kima te. Anisa wa tu kima. Ọmọ bẹ. Ẹ̀rọ jálọ. Ṣé ètò òkùnrin ká lọ ní àbíká lọ sí kíndùn? Kìnní ló jálọ. Àpapá wọ̀. Èkó tí wà ń bẹ̀ pẹ̀lú ìgbẹ́lẹ̀. Anyway, no problem. Let's go there. Go around. Ẹgbẹ́ ìkíni ọwọ́ yín sílẹ̀ náà. Bàbá mi bàbá mi wí, èmi bá bí síkò ní. Bàbá mi bàbá mi wí, èmi bá bí kò. Àti mi kò, àti mi kò. Bẹ̀tẹ̀ yín náà tẹ̀ ìdàgbà sí mi. Mo ní ẹni tù, mo bá jẹ́ bísíkò bá wọn. Ọjọ́ dáa. Mo ní ẹ̀kọ́ dáa fún mi bàrà fún mi lórí bísíkò ni mo ti jẹ́ Abájọ. Láti oko ló ti rìn tẹ̀wálé. Ẹ̀kú náà wà yìí wọ́n sọ fún àkọ́kọ́ lọ́jọ́ iwájú wọ́n sọ bíbí àwà yìí. let's go. Ìyọ́ni. Kí ló tún dé kú ọ̀bá máa ń rìn ní ìbádùn? Kí ló tún dé? Ojú ó dé. Kí mo tún tẹ̀lé ìsìn? Ọ̀fẹ́ mọ̀ ṣúùtì mi ni. Kí mo tún ti wá? Nígbà tó tún kó yìí náà tó tún kó yìí. Nígbà ọmọ ní kọ́kẹ́ kalọ̀ náà ni. Wọ́n ní let's go. Wọ́n ní ká máa lọ ní. Mi ló yẹ kí n sọ fún wọn, òní ọ̀sán fún ọ̀sán. Àjọ lẹ́nu. Wọ́n lọ sí ẹ̀ ń ṣe yín kan náà ẹ́. Collaborate. Ìdíje mímọ̀ ara yìí. Ara yín ló wà. Àmì ìsàwọ̀ tó bí máa yẹ. Àmì ìsàwọ̀ tó bí máa ha. Àmì ìsàwọ̀ tó bí máa fẹ́. Àmì ìsàwọ̀ tó bí máa. Hello. Get out.